fẹ́sàn ìtàn kékeré kan fún wa nípa kéèyàn máa nírò ohun tí ò da kó ṣe kí nǹkan kan máa ti ṣẹlẹ̀ kó máa wò pé ìwọ ló fa nǹkan tí ò da ni kinní kan ni. Arákùnrin kan wọ́n ló ń bẹ ní ìlú Iraq. Ìlú Iraq yìí lásìkò tí Iraq ṣì wà nílùú lọ́balọ́ba ni ọba ló máa ń jẹ ńbẹ. So ìgbà tí wọ́n yá wọ́n ṣáà ìjà ṣẹlẹ̀ wàhálà ṣẹlẹ̀ débi pé ọba tó wà lórí àga wọ́n ṣe kíni wọ́n da ìjọba ẹ̀ wò wọ́n le kúrò wọ́n pa ọba yẹn àti gbogbo àwọn tí wọ́n wà pẹ̀lú ẹ̀. Ìtójáde kókó òun ni pé ìkánú àwọn tó wà nílùú míì. So wọ́n ní arákùnrin kan ó kúrò ńbẹ̀ ó kúrò ní Iraq yẹn so ó padà sí ìlú míì. So ẹni tó wà lọ bá nílùú míì yẹn ìyẹn wá ń sọ fún pé bad luck ni ẹ fúnra kó bó ṣe rárá ó kàn kó ńbẹ̀ báyìí bó ṣe kó ńbẹ̀ báyìí dẹ̀ ni gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sọba yẹn tó jẹ́ pé wọ́n wá pa ọba gbogbo ẹ̀ wá dàrú ìwọ ṣe wá jẹ́ bad luck báyìí. Ó wá sọ fún arákùnrin yẹn ó sọ fún ọba yẹn pé ẹ dá mi padà ẹ rán mi padà lọ síbẹ̀ nígbà yẹn ẹ rán mi padà lọ síbẹ̀ ẹ nídìí láti kó bọ́ǹbù fún mi àbí kẹ kó àwọn nǹkan ọjà fún mi bí ìbọn ni àbí nǹkan kan kò ní kí n ṣáà lọbẹ̀ tí wọ́n yẹ̀ ti lọbẹ̀ màá dẹ̀ lọ ṣe kíni gbogbo àwọn tán pa ọba yẹn tán ṣe màá lọ pa gbogbo wọn ẹ rán mi lọbẹ̀ tó bá yẹ pè mí mo fà á. So ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí kò ń ṣe pé bí tó pé mo kúrò ńbẹ̀ ni tó ṣẹlẹ̀ ṣe ṣẹlẹ̀ sí wọn ntọ́lọ́run bá ti ṣe kíni tán ti kọ tọ́lọ́run bá ti kọ ni tọ́lọ́run ti kọ pé máa ṣẹlẹ̀ ni kò ń ṣe pé bí èmi tí mo wá kúrò ńbẹ̀ ni mo wá fà á. Ẹlòmíì àwọ̀ mọ́tò pẹ̀lú èèyàn wọ̀ mọ́tò pẹ̀lú èèyàn pẹ̀lú accident wá ṣẹlẹ̀ kọ́lọ́ má jẹ́ arírò ẹ̀ wà ní alágbèjá tí mo wọ mọ́tò pẹ̀lú ẹ̀yìn òun ni o. So fún ìdí eléyìí káyé máa so àwọn nǹkan kan pọ̀ mọ pé kéèyàn máa fi ohun tí ò dáa pé alágbájá báyìí ni ànábì kẹrẹ àwọn àtìlẹ ọlọ́run kó máa bá ó sọ ó ní ìmọ̀ ńlá mà ni fún ọ̀rọ̀ ọmọ mùmìnì tó ṣe pé ní gbogbo ohun tó bá ṣẹlẹ̀ sí pátá oore ni ó ṣe pé pé orin kan ọlọ́run fẹ́ fi ṣe fún báyẹn tí ó mọ̀. Fún ìdí eléyìí ẹ jẹ́ àjìnà sí ká máa ohun tí ò dáa ká máa ohun tí ò dáa pé nǹkan tí ò dáa ni torí kékeré ni ẹ̀bọ̀ kékeré ni tó bá dẹ̀ ṣọ́ra ẹ̀bọ̀ kékeré yìí ó lè padà di ẹ̀bọ̀ ńlá mọ́ ẹ lọ́wọ́.